OLOGBESE Entertainment TV, your #1 birthday arena. Oya, lórí ọlọ́jọ́ bíi tóní, èmi làpàtà ewì, làpàtà ewì, làpàtà ewì. Àpàtà ewì ló ń ṣeré. Àpàtà ewì ló ń ṣeré o. Ọba lọ́run kò fèrè sí iṣẹ́ wa o. Ọkọ lọ́jọ́ ìbí ló ní kí n máa sọ wípé máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ni. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ Olúwa. Ilẹ̀ wí. Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ni. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ Olúwa. Àpáta pààrọ̀ ewì dé torí alájà bíi tòní mo tètè jí dóko lóko olóko tó dóko lóko olóko tó dóko bá mi lóko olóko dóko bá mi lóko mo fojú ko lóko mo di olóko mo di olóko mọ́gì oko olóko kí n lè ráyè kókò kó àti gbogbo tí mo fẹ́ kó alàgbàlúgbò àgbà mi ewì mo kó dé ó yá ní aya ọlọ́gbẹ̀sẹ̀ ká lọ máa bù wáyà. Let's go. Ó sọ ọjọ́ bí o. Aya ọlọ́gbẹ̀sẹ̀ ló sọ ọjọ́ bí o. Ẹ jẹ́ àbájọ, ẹ jẹ́ àbáyọ. Ọmọ Adékúnlé ó kú oríire. Èmi kọ́ lórí ilé ọlọ́jọ́ bí tòní. Mrs. Jùmọ̀kẹ́ Josephine ọmọ Adékúnlé aya ọlọ́gbẹ̀sẹ̀ ó sì ń tọ́lẹ̀ ó nàró ó dúró déédéé dúdú rẹ̀ wá ń ṣáná bíi kóró ojì ìyá ọ̀pọ̀lọpọ̀ ayọ̀. Màmá Ayọ̀mídé ìyá Ayọ̀mídèjì mọ̀mísí Ayọ̀mí ò tán wúrà Ayọ̀mí kúnlé bóyá kẹ́mi náà máa jẹ́ ayọ̀ tó mi. Mo kí ìyá gbogbo lé olóríire ọlọ́jọ́ ìbí tòní ìyàwó Mike ọlọ́gbẹ̀sẹ̀. Bó wẹ̀ mọ́ Ojíire ló kólé. bó wá fẹ̀rẹ̀ bójó Ojíire ní sàárẹ̀. bọ́lọ́gbẹ̀sẹ̀ bá ti jíire. Àbùṣebùṣe. Ọkọ ọlọ́jọ́ bí tòní bá ti jíire. Àbùṣebùṣe. Ọlọ́jọ́ ìbí má jẹ́ ń dúró pẹ́ rárá. Baálé rẹ̀ ọkọ rẹ̀ olówó orí rẹ̀ ló ní máa ké tantan. Bàbá àwọn ọmọ rẹ̀ òun ló ní kí n má dákẹ́ pẹ́ lónìí ọjọ́ ìbí aya òun kí n máa dá kekelúke ká máa gbé tọ́kì sórí àmàlà. Ó ní kí ọ dáadáa. KABBA ní ìpínlẹ̀ Kogi ní ìṣẹ̀lẹ̀ Adékúnlé tí ń ṣe bàbá tó bí ọlọ́mọ. Ọkà àkókò nílé ọkọ tó fẹ́. Dàdá àwúrú olórí ọ̀pẹ àwúrú yàlẹ̀ yàgì oko. Dàdá oléjà ṣùgbọ́n lábúrò tó dójú. Ó láwọn alálùbáríkà ọmọ. Ó ní bàbá Ayọ̀mídé bàbá Ayọ̀mídèjì pọ́psí Ayọ̀mí ò tán bàbá Ayọ̀mí kúnlé. Ó náà ló lówó orí ọlọ́jọ́ bìtò ní àyà eré tó nà ró tó dúró déédéé olóríire alálùbáríkà ẹ̀dá ènìyàn. Ọlọ́gbẹ̀sẹ̀ láyà ire. Mrs. Jùmọ̀kẹ́ Josephine ìwọ láyà wọn lákòókò ìwọ láyà Olúkòjú ìwọ láyà Ọ̀kàrúfẹ̀ ẹkùn ńlá forí òkè ṣe bùgbé ogun kógun gbọdọ̀ dojúkọ ẹkùn ní bùdó ogun tó bá dojúkọ ẹkùn ní bùdó ogun bẹ́ẹ̀ á sì dẹni ẹ̀pọ̀ ńlẹ̀ àyà orí òkè àfòkúta rìgìdì bógun jà tó bá yí kú àti yúlòkun á sì túkọ̀ Ọ̀kàrúfẹ̀ ayẹyẹ bí èṣù Ọ̀kàrúfẹ̀ ṣe méjì gbogbo àkókò ṣe mẹ́ta ọlọ́jọ́ ìfì máa wọlé máa rọra òní ti yẹ ọ́ torí ìwọ gangan ló lónìí ọ̀fọ̀nì. Gbọ́mi yéké o èèyàn tó bá ní kó o mọ̀ pẹ́ láyé àbẹ́ni tó bá ní kó o mọ̀ sàmọ́dún
ẹ̀yà kàlà ni ó mọ rùkú wọn lọ sọ́run alákejì lágbára lọ́wọ́ ọlọ́run ọba ìwọ ò ní bá wọn tẹ́jú lẹ̀ mọ́lẹ̀ afẹ́fẹ́ kò ní fẹ́ kó gbégi mú ìjì kò ní jà kó dominú àgbọnù ipá ọmọ aráyé ò ní ká ọ lágbára lọ́wọ́ ọlọ́run ọba mi kọ́kọ́ bá roko apádà wálé bàdá bá roko apádà wálé bó o bá ti ń lọ re ló máa bọ̀ re torí àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ yẹnu bó o ti sọdún èyí wàá ṣèyí tó ń bọ̀ wàá ṣọ̀pọ̀lọpọ̀ nínú owó nínú ọlá nínú iyì nínú ẹ̀yẹ nínú àlàáfíà tí ń ṣe baálẹ̀ ọrọ̀ o ní rí kú ọkọ o ní rí kú ọmọ ọlọ́jọ́ ìbí wọ fúnra lára rẹ gan o ní fàìsàn ló gbà ìgbà rẹ ti ń dùn yìí kò ní tán lágbára lọ́wọ́ ọlọ́run ọba ojú ò ní tì ọ́ torí omi ò kí ń balẹ̀ kó mọ̀ lápá ojú ò kí ń tóorùn kó daṣọ bojú ojú ò kí ń tójò kó rọrí gbóná ojú ò ní tì ọ́ lórí ọmọ ojú ò ní tì ọ́ lórí ọkọ o máa rí tajé ṣe lágbára lọ́wọ́ ọlọ́run ọba mi òkè bóyin bá ṣe tán ó yá padà sínú KOGI bá fẹ̀rẹ̀ bọ̀jọ̀ bá ṣe tán á padà sínú sàárẹ̀ tó kọ́lé sí APATA EWI mo ti jíṣẹ́ tá a rán mi mò ń rebi tá a forí mi sọlẹ̀ sí níbi ojúmọ́ ti mọ́ dé gbogbo ilẹ̀ APATA EWI ló ń ṣeré. APATA EWI ló ń ṣeré o. ọba lọ́run kò fèrè sí iṣẹ́ wa. àmì àṣẹ ìgbìmọ̀ rẹ̀. ọkọ lọ́jọ́ ìbí ló ní kí n máa sọ wípé máa jọba lọ olúwa tòmí rere dé. máa jọba lọ olúwa APATA EWI. máa jọba lọ olúwa jọba lọ́jọ́. máa jọba lọ olúwa ọba tá kò lè rọ̀ lóyè àròtí. alágbára tá kò lè ṣẹ́gun ni àṣẹ tí. ìjọba rẹ̀ dùn mú wáyé o everybody. máa jọba lọ olúwa kílẹ̀ wí. máa jọba lọ olúwa. máa jọba lọ olúwa. bàbá ti gbọ́. máa jọba lọ olúwa. ọlọ́run ti gbọ́. máa jọba lọ olúwa. ọba tá kò lè rọ̀ lóyè. yá. alágbára tá kò lè ṣẹ́gun. lórí alájùmọ̀kẹ́ o bàrà dùn mọ́ ayé. Elédùmarè máa jọba lọ. máa jọba lọ olúwa. lórí ọlọ́gbẹ̀sẹ̀ bàbá máa jọba lọ. Thank you for watching our video and follow us on Instagram, Twitter and Facebook at APATA EWI. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.